Ẹ mọ ya nínú Islam, mo sọ lẹ́ẹ̀kan náà ọ̀rọ̀ mi wípé ìmáa sẹlẹ̀bírétì Maulidi Nabi lára Sunna Anidua Muhammad ni, lára ẹ̀sìn ni, lára ẹ̀sìn ni. Why? Àti mú àyàbí méjì wa ní Al-Qur'an al-Karim. Bẹ́ẹ̀ tí wàá ní Anabi fúnra ara rẹ̀ tọ́jà kún la sẹlẹ̀bírétì ọjọ́ òbí rẹ̀ lébi. Anabi lẹ́ sẹlẹ̀bírétì ọjọ́ òbí ara rẹ̀. Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajahu. Anabiwa Muhammad fúnra ara rẹ̀ ó sẹlẹ̀bírétì ọjọ́ òbí ara rẹ̀. Ẹ dákun, tani bí mo wá sẹlẹ̀bírétì ọjọ́ òbí ara rẹ̀, ta wá ní àwọn sàlàfíà tí wọ́n wá sọ fún wa pé ká má sẹlẹ̀bírétì ọjọ́ òbí ànábì. Kí ló wá pè ní Sunna ànábì? Fiiduhu wa kauluhu wa takriruhu. Fiiduhu isi ànábì, wa kauluhu ọ̀rọ̀ ànábì, wa takriruhu àti ìkátà àwọn sàábì ànábì ṣe. Ya Allah, ìkátà táwọn sàábì ànábì ṣe, tani bí ó sì takò. Òun tá a pè ní Sunna nìyẹn, òun tá a pè ní Islam rè é. Ṣé wàá rí kaulu rasul, wafilu rasul, watakiru rasul, gbogbo ẹ̀ lálẹ́ fi ṣe ìsìbáàtì Maulidi Nabi. Màá bẹ̀rẹ̀ láti ara kaulu Nabi, kaulu hù. Anabi sọ fúnra ara rẹ̀ wípé èmi ń sẹlẹ̀bírétì ọjọ́ òbí ara mi. Ẹ dákun, tani bí o bá sọ fúnra ara rẹ̀ wípé òun sẹlẹ̀bírétì ọjọ́ òbí ara tòun. Tàwa làwa tá a sọ pé kò sí ti jẹ́ Maulidi Nabi. Ta làwa? Tabalawo tíra sọ yóò Muslim tíra tó dáa jù ṣe kejì lẹ́yìn Al-Qur'an al-Karim lọ́dọ̀ àwọn àsàlàfíà Al-Wahabiyya. Ẹ tó ṣe tíra ìwúlẹ̀ ni àfa Muslim àni Saburi, ọ̀kan náà àwọn àgbà àfa ìjọ Mùsùlùmí Al-Sunna làfa yìí. Now, tí ẹ bá lọ wo Hadis 1161 níbi sọ́yìn Muslim. Hadis 1161 tẹ́ bá lọ wọ́ ọ́ndà Hadis 1161 yìí, ẹ lọ wọ Hadis 198. Wọ́n fẹ́ kẹ́ ẹ gbọ́ níbi ọ̀rọ̀ Anabi wa Muhammad. Àníbi ni mò ń máa sẹlẹ̀bírétì ọjọ́ òbí ara mi. Táwa lẹ́yìn ibo lẹ́yìn ti kóra yín wá, tẹ́ sọ pé ká má sẹlẹ̀bírétì ọjọ́ òbí Anabi. Abi Qatada al-Ansari anna Rasulullah sallallahu alayhi wa alihi wa sallam su'ila an sawm al-ithnain. Wọ́n ráyé wá láti ọ̀dọ̀ Abu Qatada al-Ansari. Wọ́n ní wọ́n bí Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam an sawm al-ithnain. Anabi máa ń gbà wí ọjọ́ Tuesday. Àwọn sàbí wa lọ bá Anabi wa Muhammad pé yá Rasulullah, kí ló dé tó o máa ń gba àwẹ ọjọ́ Tuesday, ọjọ́ Monday, àfọ̀hàn ọjọ́ Monday, àdébí máa ń gba àwẹ ọjọ́ Monday. Àwọn sàbí wa gbà nínú pé lèmi àṣà àtẹ̀sùnmù wọn sá yẹ́wọ̀n lè sinmi. Kí ló dé wọ àdébí wa Muhammad tó o máa ń gba àwẹ ọjọ́ Monday, Monday? Kí ló àdébí sọ fàkọ́ọ̀là? Àdébí wa ní fi wùlítù. Ìyá ọlọ́ fi wùlítù. Èmi máa ń gbé àwẹ Monday, Monday torí pé ọjọ́ yẹn la bí èmi Anabi wa Muhammad. Salawatu ala Muhammad wa ali Muhammad. Allahumma salli ala Muhammad wa ali Muhammad wa ajil farajahu. Ìyẹn ni pé Anabi wa Muhammad sọ fún àwọn sàbí pé mo máa ń gbé àwẹ ọjọ́ Monday lìdíkìrì Maulidi láti fi lè ṣèrántí ọjọ́ òbí ara mi. Ẹ dákun, Anabi náà ń gbé àwẹ ọjọ́ Monday, Monday láti lè fi ṣèrántí ọjọ́ òbí ara òun. Kíta wọ́n lè yíta sọ fún pé ká má ṣe kí ni ká má sẹlẹ̀bírétì ọjọ́ Maulidi Anabi. Anabi fúnra ara rẹ̀ máa sẹlẹ̀bírétì ẹ̀. Ọ̀rọ̀ la Anabi sọ síta yìí, ó náà máa ń gbé àwẹ Monday, Monday láti lè máa fi sẹlẹ̀bírétì wípé ọjọ́ yẹn lòun wá sáyé, ọjọ́ yẹn ni wọ́n bí òun sáyé. Ìyẹn ni pé
akoko na o leto ka sojo bi anabi wa muhammad tori pe ari pe nu sunna anabi wa muhammad oni bi anabi ma se kini anabi ma ngba we fura ara re lati bi se kini lati bi sojo bi re na e wa ni so ti boya ki wa ita agba re ta so bi pa o agba re a ngba we in addition to awe ta tu wa ngba a tu wa ko awon ejo a ko awon lenu jo a fa awon yen lo je a se soda ko fa awon eyan a ra awon yen lowo lati le fi je ka awon mo pe inu wa dun a celebrate ojo bi anabi wa muhammad ki wa ni to buru nbe anibi ni mo ba gbe awe ojo monday fi wulirtu li zikri maulidi tori pe ojo yen la bi mi mo si ma gbe lati fi sere ti ojo bi ti won bi emi anabi wa muhammad ki lo wa buru nbe ele ni oro latenu anabi wa muhammad ni bi hadisi ka meji la fayo ni ka koko di pe anabi so wi ko ma gba we ojo monday lati bi sere ti ojo bi ohun number 2 wa ni pe anabi ma gba we ye ari kanu ta pa anabi ma gba ko to awon ahlu sunna ni pa anabi ma gba we ojo monday yen ni pa ti ri kaulu rasul asi ti ri fi'lu rasul ni pa wi pe kini o ni pa ojo I ma se ojo bi anabi wa muhammad tebari a muslimi te ba kura won jo ko si to buru tebari a muslimi te kura jo te celebrate ojo bi anabi wa muhammad e ma wo le ba won ja won se sunna anabi wa muhammad ni sallallahu alaihi wa alihi wa sallam.